Sámúẹ́lì kínní orí 19 láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ 24. Sáúlù sì sọ fún Jónátánì ọmọ rẹ̀ àti fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ pé kí wọn kí ó pa Dáfídì. Ṣùgbọ́n Jónátánì ọmọ Sáúlù fẹ́ràn Dáfídì púpọ̀. Jónátánì sì sọ fún Dáfídì pé Sáúlù bàbá mi ń wá ọ̀nà àti pa ọ́. Ǹjẹ́ mo bẹ̀ ọ́, kíyèsí ara rẹ títí di òwúrọ̀, kí o sì jókòó níbi ìkọ̀kọ̀, kí o sì sá pamọ́. Èmi ò sì jáde lọ, èmi ò sì dúró ti bàbá mi lí oko náà níbi tí ìwọ gbé wà. Èmi ò sì bá bàbá mi sọ̀rọ̀ nítorí rẹ. Èyí tí èmi bá sì rí, èmi ò sọ fún ọ. Jónátánì sì sọ̀rọ̀ Dáfídì ní rere fún Sáúlù bàbá rẹ̀. Ó sì wí fún un pé kí a má ṣe jẹ́ kí ọba kí ó ṣẹ̀ sí ìránṣẹ́ rẹ̀ sí Dáfídì nítorí kò ṣẹ̀ ọ́, àti nítorí pé iṣẹ́ rẹ̀ dára gidigidi fún ọ. Nítorí tí ó mú ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀, ó sì pa Fílístínì náà. Olúwa sì ṣiṣẹ́ ìgbàlà ńlá fún gbogbo Ísírẹ́lì. Ìwọ rí i, ó sì yọ̀. Ǹjẹ́ nítorí kí ni ìwọ ó ṣe dẹ́ṣẹ̀ sí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí ìwọ ó fi pa Dáfídì láìṣẹ̀? Sáúlù sì gbọ́ ohùn Jónátánì. Sáúlù sì búra pé bí Olúwa ti wà láàyè, a kì yóò pa á. Jónátánì sì pè Dáfídì. Jónátánì sì ro gbogbo ọ̀rọ̀ náà fún un. Jónátánì sì mú Dáfídì tọ̀ Sáúlù wá, òun sì wà níwájú rẹ̀ bí ìgbà àtijọ́. Ogun sì tún wà síbẹ̀. Dáfídì sì jáde lọ, ó sì bá àwọn Fílístínì jà, ó sì pa wọ́n púpọ̀, wọ́n sì sá níwájú rẹ̀. Ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Olúwa wá sì bà lé Sáúlù, ó sì jókòó ní ilé rẹ̀ tòun ti ẹṣin rẹ̀ lọ́wọ́ rẹ̀. Dáfídì á sì máa fi ọwọ́ rẹ̀ kọrin lára dùrù. Sáúlù ti ń wá ọ̀nà láti fi ẹṣin náà gún Dáfídì mọ́ ògiri, ṣùgbọ́n òun sì yẹra kúrò níwájú Sáúlù, ó sì sọ ẹṣin náà wọnú ògiri. Dáfídì sì sá, ó sì fi ara pamọ́ lé òru náà. Sáúlù sì ránṣẹ́ sí ilé Dáfídì láti máa ṣọ́ ọ àti láti pa á lé òwúrọ̀. Míkálì aya Dáfídì sì wí fún un pé bí ìwọ kò bá gba ẹ̀mí rẹ là ní alẹ́ yìí, ní ọ̀la ni a ó pa ọ́. Míkálì sì sọ Dáfídì kalẹ̀ láti ojú fèrèsé kan wá. Òun sì lọ, ó sá, ó sì fi ara rẹ̀ pamọ́. Míkálì sì mú ère, ó sì tẹ́ ẹ sórí àkéte, ó sì fi tìmùtìmù onírun ewúrẹ́ síbẹ̀ fún ìrọ̀rí rẹ̀, ó sì fi aṣọ bò ó. Nígbà tí Sáúlù sì rán oníṣẹ́ láti mú Dáfídì, òun sì wí fún wọn pé kò sàn. Sáúlù sì tún rán àwọn oníṣẹ́ náà lọ ìwo Dáfídì. Ó wí pé gbé e gòkè tọ̀ mí wá ti àkéte kí èmi kí ó pa á. Nígbà tí àwọn oníṣẹ́ náà dé sá wò, ère ni ó sì wà lórí àkéte àti tìmùtìmù onírun ewúrẹ́ fún ìrọ̀rí rẹ̀. Sáúlù sì wí fún Míkálì pé èéha ti ṣe tí ìwọ fi tàn mí jẹ bẹ́ẹ̀, tí ìwọ sì fi jọ̀wọ́ ọ̀tá mi lọ́wọ́ lọ, tí òun sì bọ́. Míkálì sì dá Sáúlù lóhùn pé òun wí fún mi pé jẹ́ kí èmi lọ, èéṣe tí èmi ò fi pa ọ́. Dáfídì sì sá, ó sì bọ́, ó sì tọ̀ Sámúẹ́lì wá ní Rámà, ó sì rò fún gbogbo èyí tí Sáúlù ṣe sí i. Òun àti Sámúẹ́lì sì lọ, wọ́n sì ń gbé Náótì. A sì wí fún Sáúlù pé wo Dáfídì ń bẹ ní Náótì ní Rámà. Sáúlù sì rán oníṣẹ́ láti mú Dáfídì. Nígbà tí wọ́n rí ẹgbẹ́ àwọn wòlíì tí ń sọtẹ́lẹ̀ àti Sámúẹ́lì tí ó dúró bí olórí wọn, ẹ̀mí Ọlọ́run sì bà lé àwọn oníṣẹ́ Sáúlù, àwọn náà sì ń sọtẹ́lẹ̀. A sì rò fún Sáúlù, ó sì rán oníṣẹ́ mìíràn, àwọn náà sì ń sọtẹ́lẹ̀. Sáúlù sì tún rán oníṣẹ́ lẹ́ẹ̀kẹta, àwọn náà sì ń sọtẹ́lẹ̀. Òun náà sì lọ sí Rámà, ó sì dé ibi kànga ńlá kan tí ó wà ní Ṣékù. Ó sì béèrè, ó sì wí pé níbo ni Sámúẹ́lì àti Dáfídì gbé wà? Ẹnìkan sì wí pé wò ó, wọ́n ń bẹ ní Náótì ní Rámà. Òun sì lọ síbẹ̀ sí Náótì ní Rámà. Ẹ̀mí Ọlọ́run sì bà lé òun náà pẹ̀lú. Ó sì ń lọ, ó sì ń sọtẹ́lẹ̀ títí ó fi dé Náótì ní Rámà. Ó sì bọ́ aṣọ rẹ̀ sílẹ̀, ó sì sọtẹ́lẹ̀ pẹ̀lú níwájú Sámúẹ́lì. Ó sì dùbúlẹ̀ níhòhò ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà. Nítorí náà wọ́n sì wí pé Sáúlù pẹ̀lú á wà nínú àwọn wòlíì.